Ẹ kú dídá sí pẹ̀lú gbogbo tí ẹ ti ń gbọ́ mi, jẹ́ kí a gbàdúrà. Ayérayé ní àwọn ọ̀run aṣẹ́yìn lọ́ba fún àánú àti ojú rere tí a rí gbà. A tún rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kejì. Àdúpẹ́ ẹ̀yin èjìká tí ẹ kò jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn wa, ẹ̀yin òpó tó jẹ ayé wa mú, ẹ̀yin alátìlẹ́yìn wa. Ògo ni forúkọ yín. Ení ọjọ́ ajé ayọ̀ ìtẹ̀síwájú ọ̀rọ̀ ẹ jẹ́ kó wá wa lónìí lórúkọ Jésù. Ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lénìí kó má lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Ìwé ọ̀rọ̀ ṣíṣí tí a ti olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ajé ọjọ́ 19 oṣù kejì. Àkòrí tí a ó gbé yẹ̀wò fífi ara balẹ̀ wa. A mú àkọ́sórí wa nínú ìwé Jeremáyà orí 29 ẹsẹ̀ ìkẹtàlá. Jeremáyà orí 29 ẹsẹ̀ ìkẹtàlá. Ẹ̀yin ò sì ṣàfẹ́rí mi, ẹ ò sì rí mi, nítorí ẹ ò fi gbogbo ọkàn yín wá mi. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí ìkẹtàléní ọgọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Ìwé orin Dáfídì orí ìkẹtàléní ọgọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi, ní kùtùkùtù ni èmi yóò máa ṣàfẹ́rí rẹ. Òǹgbẹ rẹ ń gbé ọkàn mi, ẹran ara mi sì fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ní ilẹ̀ tó ń pòǹgbẹ, níbi tí omi kò sí. Báyìí ni èmi ti mọ̀ nínú ìwà mímọ́ láti rí agbára rẹ àti ògo rẹ, nítorí tí ìṣe ìfẹ́ rẹ sàn ju ìyè lọ. Ètè mi yóò máa yìn ọ́. Báyìí ni èmi yóò máa fi ìbùkún fún ọ. Níwọ̀n bí mo ti wà láàyè tí mo wà láyé, èmi ò máa gbé ọwọ́ mi sókè ní orúkọ rẹ. Bí ẹni pé ìjà àti ọ̀rá bẹ́ẹ̀ ni yóò tẹ́ ọkàn mi lọ́rùn. Ẹnu mi yóò sì máa fi ètè ayọ̀ yìn ọ́. Nígbà tí mo bá retí rẹ lórí ẹní mi, tí èmi sì ń ṣe àṣàrò rẹ ní ìṣọ́ òru, nítorí pé ìwọ ni o ti ṣe ìrànlọ́wọ́ mi. Nítorí náà ní òjìji ìyẹ́ apá rẹ ni èmi yóò máa yọ̀. Ọkàn mi tọ̀ ọ́ lẹ́yìn gidigidi. Ọwọ́ ọ̀tún rẹ ni ó gbé mi ró. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Ìwé Hébérù orí ìkíní. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6 sọ pé Ọlọ́run ni olùṣẹ̀san fún àwọn tó bá farabalẹ̀ wá. Ẹni tí ó bá ti ń ṣe nǹkan tó ní ìyìn rere tó sì ń ṣe dáadáa ni a máa ń san ní ẹ̀san. Nítorí náà ohun tí ẹsẹ̀ náà sọ fún wa ni pé Ọlọ́run fẹ́ kí àwọn ènìyàn farabalẹ̀ wá òun o. Ìdí nìyí ló fi sọ fún Dáfídì gbangba pé kó máa wá ojú òun. Kí wá ní èsì tí Dáfídì fi dá Ọlọ́run lóhùn o? Nígbà tí ó wí pé ẹ máa wá ojú mi, ọkàn mi wí fún un pé ojú rẹ Olúwa ni èmi yóò máa wá. Ìwé orin Dáfídì orí 17 ẹsẹ̀ 9. Dáfídì sọ pé Olúwa, nígbà tí o ní kí n wá ojú rẹ, ọkàn mi wí pé ojú rẹ ni èmi yóò máa wá. Olé ní Ọlọ́run fẹ́ kí o lo àkókò láti wá ojú rẹ̀. Kí ni yóò jẹ́ èsì tìrẹ báyìí o? A máa ń wá Ọlọ́run nípa bíbélì kíkà àti àdúrà. Nígbà tí àwọn yòókù bá ń ṣe èyí, bí ìgbà tí ènìyàn bá ń ṣe àwọn iṣẹ́ mìíràn ni. Àwọn tí ó bá farabalẹ̀ wá, wọ́n máa ń ṣe eré kọjá, wọ́n máa ń ka bíbélì fún wákàtí púpọ̀, lílọ jinlẹ̀ lọ́rọ̀ àkòrí kan títí yóò fi ní òye ọkàn Ọlọ́run. Títí tí wàá fi ní òye ọkàn Ọlọ́run nípa àkòrí náà fún wọn. Àdúrà kì í ṣe ìṣẹ̀lẹ̀, ó jẹ́ ìgbé ayé. Nígbà gbogbo tí o bá rí wọn, wọn yóò máa gbàdúrà. Nítorí ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 17 sọ pé o gbọ́dọ̀ máa gbàdúrà ní àìsinmi. Nígbà tí wọ́n bá ya àkókò sọ́tọ̀ láti gbàdúrà, wọn kì í mú ọ̀rọ̀ papọ̀. Wọ́n máa ń fi ọkàn wọn hàn fún Ọlọ́run, èyí tí ẹ̀dùn ọkàn wọn jẹ́ ní gbòógì. Olúwa, mo fẹ́ mọ̀ ọ́ sí i. Wọ́n máa ń lo àkókò ìlọ́po méjì láti bá Ọlọ́run sọ̀rọ̀ tímọ́tímọ́. Olùfẹ́, wá ojú Ọlọ́run lójoojúmọ́ títí wàá fi súnmọ́. Kódà nígbà tí o bá ń sùn, Sólómọ́nì sọ pé kódà nígbà tí òun bá ń sùn, ọkàn òun jí, ó sì lè gbọ́ ohùn olólùfẹ́ rẹ̀ tí ó ń pè é kí ó ṣílẹ̀kùn fún òun. Ìwé Sólómọ́nì orí 5 ẹsẹ̀ 2. Dáfídì náà ṣe àpèjúwe bí òun ṣe máa ń rántí rẹ̀ lórí ẹní òun àti bí ọkàn òun ṣe máa ń tọ̀ ọ́ lẹ́yìn gidigidi. Àwọn wọ̀nyí jẹ́ àpèjúwe bí a ṣe fi ìfẹ́ òtítọ́ hàn
Ǹjẹ́ èyí náà jẹ́ ìrírí rẹ pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí olólùfẹ́ rẹ̀ bí? Èrè ńlá wà nínú fífi ara balẹ̀ wá Olúwa o. Olùfẹ́, lo àwọn ọjọ́ rẹ láti máa wá Olúwa àti Ọlọ́run nìkan. Wá nígbà tí ò ń jẹun. Jẹ́ kí gbogbo ìnàgà rẹ jẹ́ fún òun nìkan ṣoṣo. Nígbà tí o bá farabalẹ̀ wá, yóò fi ara rẹ̀ hàn ọ́. Àwọn ọ̀nà tí àwọn Kìrìsìtẹ́nì lásán lè má rí láíláí. Àwọn nǹkan wà tí Ọlọ́run ti fi hàn mí nínú ẹ̀mí. Mi ò sì ní lè sọ síta gbangba nítorí ó lè má yé àwọn tí kò tíì fi ara balẹ̀ wá. Kókó ṣe ìfarajì láti máa fi ara balẹ̀ wá ojú Ọlọ́run láti ìsinsìnyí lọ. Ṣé Yorùbá bọ̀? Wọ́n ní a kì í ti òkèèrè mọ dídùn ọbẹ̀. Wọ́n ní ìsúnmọ́ni là ń mọ̀ṣẹ́ ni. Nígbà tí a bá farabalẹ̀ wá Ọlọ́run, nígbà náà ni a ó rí bí ó ti dùn tó. A ó sì rí bí ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ yóò ti dánmọ́rán tó. Olúwabùkọ́lá Ayákó ni orúkọ mi. Nígbà tí àwọn máa pàdé lọ́la, ìpàdé wa lóyin. Ó dàbọ̀.